Ẹ káàsán gbogbo ilé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbà. Orúkọ mi ni Omidan Azeez Fọláṣadé, mo dẹ̀ wà pẹ̀lú Omidan Awórìndé Olúwadámilọ́lá. a ní pé ká kí yín a kú ọjọ́ òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà ní èdè Yorùbá. a kú ọjọ́ òmìnira lẹ́ẹ̀kan sí i. Á tù wá lára o, àmín. Assalamu alaikum. Barkanmu da warhaka. Sunana Lubabatu Jamilu. Sunana Mamatu Jeshanko. Barkanmu da ranar samun 'yancin kai. Allah ya kara mana zaman lafiya a Najeriya. Libani ai ne kele nuno. Aha mkwoku Aduko Precious. Ai na-eme mmemme nwere owe obi ụtọ. Yokinolami Independence. Edara o kodon funemi adi usenu paraidem. Hayangingi. Iyangi Nigeria ati Sharia Nsunechi. Mimma Egbao. Achikmansu Independence. Ọba Tope. Nigeria ba mu independence yo.